ẹ̀ka ló wà lọ́jọ́ mọ́jọ́. Ọjọ́ gbogbo bí ọdún alọ́lá. Ẹni tí wọ́n ní kò ní pàkọ́jà tó wá sí sọ́lé aláwọ̀. Ọmọ nàlẹ́ ọ̀dọ́ olúkòwò pé ire nílé ire nílé. Ọmọ kìnìún owó ìyá, àràbà ní bàbá ẹ̀dá alágbà ní bàbá. Ọjọ́ gbogbo bí ọdún ọlọ́lá. Ọmọ kárí mọ́ owó ìdábìtì kan lára. Ẹkúlé ọjọ́ ní ìdíbò kí yóò jáde. Jẹ́ fara mọ́ bàbá lọ́wọ́ ẹ̀kọ́. Jẹ́ fara mọ́ bàbá mi. Bàdó jẹ́ fara mọ́ bàbá mi. Ẹgbẹ́ mi jẹ́ fara mọ́ bàbá mi. Ìrèmí ìrèmí lòdì jẹ́ fara mọ́ bàbá mi. Àjànà kúkì mi kókè.